padà lẹ́yìn mi kẹ́ má bàjẹ́ gbà Ọlọ́run ti jù yín lọ. Mo ní ó tẹ̀lé alẹ́ náà yàrá alẹ́ á bìrìbọ́ alẹ́ náà yàrá àwọn oníṣẹ́ láwọn lè àlá o. Ẹ wá gbé mi níjà ẹ wá gbẹ́jọ́ mi rò bìrìbọ́ alẹ́ náà yàrá tì dàndà alẹ́ náà yàlẹ́ alẹ́ rò yàlá. Ọ̀bọ ní má jẹ̀mú lá iṣẹ́ ni kò tètè dá mi lòun ayọ̀ ọjọ́ lọ. Tẹ̀lé yàlẹ́ náà alẹ́ á bìrìbọ́ alẹ́ náà yàrá alẹ́ rò yàlá. Ọba dání wáyé ológo dídán ẹlẹ́rù ni ọba lágbára tẹ́ḿpìlì jírò alẹ́ àbírà àbídáyà lera lára ọba ńlá. Mo ní ọ̀tá mi ẹ padà lẹ́yìn mi mo dìde. Mo dìde. Bàbá mi dìde o. Ọlọ́run dádé orí kan ló ń jìyà orí mi máa jìyà mọ́ ó dìde kó lọ dádé. Orí kan ló ń dádé orí kan máa ní orí kan ló ń jìyà orí kan máa ní orí kan ló ń dádé orí kan ló ń jìyà orí mi máa jìyà mọ́ ó dìde kó lọ dádé. Olúwa rántí mi ilé mímọ́ lókè jọba mi kí jẹ́ tirẹ̀ ilé mímọ́ lókè. Olúwa o Olúwa rántí Olúwa rántí ìgbà tó bá dé jọba rẹ̀ Olúwa rántí ìṣẹ̀dá mi máa jìyà mọ́ ó dìde kó lọ dádé. Orí kan ló ń dádé bàbá orí kan ló ń jìyà orí kan máa ní orí kan ló ń dádé orí kan ló ń jìyà Ọlọ́run mi orí mi máa jìyà mọ́ ó dìde kó lọ dádé. Olúwa jẹ́ ọba jẹ́ kí àwọn ènìyàn kó wárìrì. Ó jókòó lórí àwọn kérúbù káyé kó ta gbọ̀ngbọ̀n. Olúwa tóbi ní Síónì ó sì ga ju gbogbo orílẹ̀-èdè lọ. Kí wọn kí ó yin orúkọ rẹ̀ tí ó tóbi tí ó sì ní ẹ̀rù mímọ́ ni òun. Agbára ọba fẹ́ ìdájọ́ pẹ̀lú. Ìwọ fi ìdí àìṣègbé múlẹ̀. Ìwọ ń ṣe ìdájọ́ àti òdodo ní Jákọ́bù. Ẹ gbé Olúwa Ọlọ́run wa ga kí ẹ sì foríbalẹ̀ níbi àpótí ìtìsẹ̀ mímọ́ rẹ̀ nítorí mímọ́ ni òun. Mósè àti Áárónì nínú àwọn àlùfáà rẹ̀ àti Sámúẹ́lì nínú àwọn tí ń ké pe orúkọ rẹ̀ wọ́n ké pe Olúwa ó sì dá wọn lóhùn. Ó bá wọn sọ̀rọ̀ nínú ọ̀wọ́n àwọn sọ́mọ̀ wọ́n pa ẹ̀rí rẹ̀ mọ́ àti ìlànà tí ó fi fún wọn. Ìwọ dá wọn lóhùn Olúwa Ọlọ́run wa. Ìwọ ni Ọlọ́run tó dáríjì wọ́n tó ti san ìsan iṣẹ́ wọn. Ẹ gbé Olúwa Ọlọ́run wa ga kí ẹ sì máa sìn ní bíbí òkè mímọ́ rẹ̀ nítorí Olúwa Ọlọ́run wa mímọ́ ni láì àti láéláé. Àmín. Ògo ni fún Olúwa Ọlọ́run lókè ọ̀run. Aláàánú olóore ọ̀fẹ́ ọba ilé agbára ọ̀run. Òkè ńlá ọba tí ń borí òkè. Omi ńlá ọba tí ń borí omi. Aládé wúrà ọba àwọn ọba Olúwa àwọn olúwa. Àṣẹ ńlá ọ̀run tí ń gbé àṣẹ ayé mì. Erin ńlá ọ̀run tí ń gbérin ayé mì. Ẹkùn tí ń fẹkùn ayé ya pẹ́rẹpẹ̀rẹ. Ọba alágbálúgbú omi ńlá ọba tó poró iná. Ọba tó fọwọ́ ba omi òkun aró omi òkun ò balẹ̀. Mímọ́ mímọ́ nínú àwọn ọ̀run. Ògo forúkọ ẹ lókè ọ̀run. Àrí ìró àlá abiyamọ lọ́jọ́ ìjà. Abiyamọ gbọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba àwọn ọba olúwa àwọn olúwa. Ọba tó fún wa ní oore ọ̀fẹ́ láti tún pàdé ní àṣálẹ́ yìí níwọ̀nba tá ó ṣe. Adúpẹ́ fún Ọlọ́run tí Ọlọ́run dá ẹ̀mí wa sí. Pàápàá Olúwa mú ojú wa rí ọdún tuntun. Àwa láàyè wa. Ọba tí ò jẹ́ ká tọ́ ẹnu gbó bí ọwọ̀.
ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Ọba tí ò jẹ́ kẹ́lẹ́ ẹlòmíín gbà ṣe wá ṣe, ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Ọba tí ò jẹ́ káyé kọ̀dí àìmọ́ṣe sí wa, ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Ọba tí ò jẹ́ kí Sátánì gba oúnjẹ wa ká tó jẹ, ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Ọba tí ò jẹ́ káyé fẹ́ gbà fún wa lóúnjẹ, ọba tí ò jẹ́ ká wà láti mọ́lé, ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ó mú ojú èmi àti yín àtúnríra lọ́jọ́ tí ò ní, àtúnríra ní ọdún tuntun, ọdún aláyọ̀, ọdún ológo, ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Ọlọ́run kò gbọpẹ́ àti yìn wa. Ará mi nínú Olúwa, mo kí yín lọ́pọ̀lọpọ̀, ọkùnrin, obìnrin, ọmọdé àti àgbà, yín bàbá àti ìyá mi nínú Olúwa, ẹ̀yin àgbà nínú ẹ̀mí, ẹ̀yin wòlíì, ẹ̀yin ènìyàn, ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run káàkiri àgbáyé, mo kí yín bíbí tẹ́ bá ti ń gbọ́ mi, tẹ́ ti ń wò mí, pé àlàáfíà Ọlọ́run, ògo Ọlọ́run, ẹwà Ọlọ́run kì yóò kúrò nínú ayé yín. Mo gbàdúrà fún gbogbo ọkàn tó ń wò mí ní agbára àṣẹ ọba tó rán mi níṣẹ́. Ojú ò ní tì yín, gbogbo ojú tẹ́ fi ń wò mí, ojú ò ní tì yín o. Ilé yín arójú, ọ̀nà yín aráyè. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lénìí, gbàtúpàdé kí la mú wá fún wa. Kò sóhun méjì náà ní ohun tẹ́ ti kà, tẹ́ ti rí ni. Òun ni orí Ọlọ́run, òun ni orí Ọlọ́run. Ọba tó pọ̀ nípa ti agbára, tó fún wa ní orí ọ̀fẹ́ láti lè mọ̀ títóbi agbára rẹ̀ nípa dídá wa sí ayé yìí, tó sì fi ta ó jẹ, ta ó mu, tó sì fi tì í. Baba ńlá wa Ádámù, ó dá, ó sì fi gbogbo tí ó jẹ, ó fi sínú ọgbà fún, kò lálàṣẹ kankan. Bẹ́ẹ̀ ló sì mú orí Ọlọ́run. Àwọn tọ́lọ́run gbé dìde tó rọ́ ní agbára, tó dì lámùrè, bẹ́ẹ̀ ni wọ́n mú orí Ọlọ́run. Ọlọ́run àánú, ọba tó pọ̀ nípa àti agbára, ògo ni fún rẹ̀ lókè ọ̀run. Ọlọ́run gbogbo pẹ́ wa. Ará mi nínú Olúwa, ká tó máa tẹ̀síwájú, ẹ jẹ́ ká polówó ọjà níṣẹ́jú kan nítorí àwọn aláṣẹ ètò yìí. Fún mi níṣẹ́jú kan, mò ń bọ̀ náà. Ará mi nínú Olúwa, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore rẹ̀ tó fi dì wá mú. Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí, gẹ́gẹ́ bí ohun tá à ń bá lọ. Oore Ọlọ́run, bọ́lọ́run bá dé sínú ayé àdá,
bó bá dé sínú ayé ẹ̀dá a gbàgbé ìyà tó ti jẹ àmọ́ ǹjẹ́ a mọ oore tí Ọlọ́run ń ṣe yìí ọ̀pọ̀lọpọ̀ mọ́re yìí ó kàn ń gbà ni kì í dúpẹ́ fún Ọlọ́run. Ìwé mímọ́ sọ Psalm 105 ó ní ká máa dúpẹ́ fún Ọlọ́run, ó ní ká máa rántí iṣẹ́ ẹ̀ tó ti ṣe, gbogbo ohun tó ti ṣe kọjá, ó ní ká máa rántí ẹ̀. Tẹ́bá ka Psalm 105 láti ẹsẹ̀ kínní, ó ní ká fi ọpẹ́ fún Olúwa, ó ní ká pe orúkọ rẹ̀, ká fi ṣe àwọn iṣẹ́ ìyanu tó ti ṣe, ká fi iṣẹ́ rẹ̀ hàn ní àárín àwọn ènìyàn wa láyìíká wa, ó ní ká fi ṣe Ọlọ́run, ó tọ́lọ́run ṣe fún mi mo dúpẹ́. Ǹjẹ́ ọpẹ́ tẹ́lòmí ń ṣe, ǹjẹ́ ó ń dúpẹ́ orí Ọlọ́run ni àbó ń ṣe àṣehàn, àbó ń ṣe àṣe fi kẹ́gàn, àbó ń ṣe àṣehàn fi ní ọmọ ẹnìkejì lára. Ọ̀rọ̀ mi yé wa torí ọpẹ́ gan níwọ̀ntúnwọ̀nsì ni, ṣùgbọ́n sí Ọlọ́run títí láéláé ni, sí Ọlọ́run alààyè láti fi rírì oore rẹ̀. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ a ò tún gbọ́dọ̀ fi pa ẹnikẹ́ni lára. Oore Ọlọ́run a gbọ́dọ̀ fi hàn láàrin àwọn ènìyàn ní gbangba. Ọlọ́run ṣe mí lóore, mo sì wá dúpẹ́. Ṣùgbọ́n bá a ṣe fúnra Ọlọ́run yẹn àyíká wa ó gbọ́dọ̀ gba ìtura. Èyí ni pé a gbọ́dọ̀ ṣe ju bó ṣe yẹ lọ tó máa di pé eléyìí kò lọ́pẹ́, eléyìí kò ní mú fúnra Ọlọ́run o, èyí ti kú ń bẹ̀ yẹn, ó ti bọ́ sí nǹkan míì. Ó ní ẹ kọrin sí i, ẹ kọ orin mímọ́ sí i, orin mímọ́, ẹ kọ orin mímọ́ sí Ọlọ́run, ìyẹn ni orí Ọlọ́run. Kì í ṣe orin ayé lóní kakọ, kì í ṣe ìlú ayé lóní kalù, ìlú mímọ́, orin mímọ́. Ẹ máa sọ̀rọ̀ iṣẹ́ ìyanu rẹ̀ gbogbo, ẹ máa ṣògo ní orúkọ rẹ̀ mímọ́, ẹ ṣògo ní orúkọ Ọlọ́run mímọ́. Kì í ṣògo ayé, kì í ṣògo asán. Gẹ́gẹ́ bí mo ṣe sọ nínú pé èèyàn fẹ́ fi orí Ọlọ́run ó fẹ́ dúpẹ́, kó bá máa ṣògo asán nínú ọpẹ́ tó ń ṣe, kó bá máa ṣògo asán nínú ògo Ọlọ́run, nínú orí Ọlọ́run tó Ọlọ́run ṣe fún un. Ó ní jẹ́ kí àyà àwọn tí ó ń wá Olúwa kí ó yọ̀. Ẹ máa wá Olúwa àti ipá rẹ̀, ẹ máa wá ojú rẹ̀ nígbà gbogbo. Ẹsẹ̀ karùn-ún, ẹ máa rántí iṣẹ́ ìyanu rẹ̀ tí ó ti ṣe, iṣẹ́ àmì rẹ̀ àti ìdájọ́ ẹnu rẹ̀. Ọlọ́run tóbi. Bíbélì ká kọrin mímọ́ sí i, ká ṣògo nínú Ọlọ́run. Kì í ṣògo asán, kì í ṣògo kárí mi, kì í ṣògo tí ń ní ọmọ ènìyàn lára. Ìyẹn ni wọ́n ń pè ní orí Ọlọ́run. Báwo ló ṣe fẹ́ fi orí Ọlọ́run hàn? Àwọn tó wà ní àyíká ẹ̀ nígbà tó ń ṣe àwọn náà gbọ́dọ̀ ní ìtura, wọ́n gbọ́dọ̀ gba ìtura. Èyí ní pé tọ́lọ́run bá ṣe fún ẹ, àwọn náà gbọ́dọ̀ jẹ nínú ọlá yẹn, wọ́n gbọ́dọ̀ jẹ nínú oore yẹn. Wọ́n gbọ́dọ̀ rí ìnira, ó gbọ́dọ̀ fi oore tí Ọlọ́run ṣe fún ẹ, ó gbọ́dọ̀ fi ní ọmọlàkejì lára. Ẹnìkan ṣoṣo lábúlé kan, Ọlọ́run àbùkún, a ní iná, a sì faná fún gbogbo àdúgbò lágbègbè ẹ̀. Ẹ má jẹ́ kó jẹ́ mi nìkan náà. Kí jẹnẹrétọ̀ kókò máa pariwo, kó má pariwo dànù.
ẹlòmíì ò mọ orí Ọlọ́run tọ́lọ́run bá ṣe lórí tó bá ní kó wá kọrin ọpẹ́ àìmọye náà lárí a tún máa béèrè ní inú orin ẹ̀ ibi tí ọkàn ò sí ọkàn ò papọ̀ ọkàn yẹn ò mú kò ní ìjìnlẹ̀ ẹ̀mí mímọ́ láti rò pé orin tí mò ń kọ yìí kì í ṣe orin ọpẹ́ èèyàn tó wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó fẹ́ fi orí Ọlọ́run wọn tó ń kọ má gbàgbé ọ̀rọ̀ mi má gbàgbé ọ̀rọ̀ mi òní má jẹ́ mú ayọ̀ má gbàgbé ọ̀rọ̀ mi báwo nìyẹn ṣe parapọ̀ pẹ̀lú orin ọpẹ́ báwo nìyẹn ṣe parapọ̀ ló ti fi orí Ọlọ́run wọn ó tún ń béèrè ní nígbàtí Ọlọ́run ṣe Dáfídì ní oore tọ́lọ́run tí àpótí májẹ̀mú tó bùkún lé Obedi-Édómù tí Dáfídì fojú rí pé láàrin oṣù mẹ́ta lẹ́yìn tó lù sàpátọ́ láàrin oṣù mẹ́ta ló wá bùkún ẹni tí ayé ti kọ̀ sílẹ̀ yìí ó tún bùkún Bíbélì ní Olúwa bùkún Obedi-Édómù àti òun àti ìdílé rẹ̀ Sámúẹ́lì kejì orí kẹfà tẹ́jẹ́kájọ́ wò Sámúẹ́lì kejì orí kẹfà tẹ́ bá wò ẹsẹ̀ kẹrìnlá inú Dáfídì dùn tó bẹ́ẹ̀ tó jẹ́ pé Bíbélì ní Dáfídì fi gbogbo agbára rẹ̀ ó fi jó níwájú Ọlọ́run Dáfídì fi gbogbo agbára rẹ̀ jó níwájú Ọlọ́run ó bọ́ aṣọ sílẹ̀ ní ìyàwó ẹ̀gbọ́n bu pé bó ṣe ṣe ohun ògo tó lò ní ìwọ ọba bó ṣe ṣe ohun ògo tó lò ní ìwọ ọba tó wá bọ́ṣọ sílẹ̀ láàrin àwọn ènìyàn obìnrin tó wá ń jó yìí ó ní níwájú bàbá tó ju bàbá ńlá bàbá rẹ̀ lọ ní olóhùn á tún ṣe jù bẹ́ẹ̀ lọ òun á tún rọra wọn sílẹ̀ jù bẹ́ẹ̀ lọ ó ní iwájú wọn lòun ti máa ní ògo àwọn obìnrin tí wọ́n wò yìí iwájú wọn lòun ti máa ní ògo ǹjẹ́ amórí Ọlọ́run ẹlòmíì àwọn fi oore tọ́lọ́run ṣe fún a máa fi ní ọmọ ẹnìkejì ẹ̀ lára àròpọ̀ òun fẹ́lá òun dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọpẹ́ kọ́ show off ní àṣehàn kárí mi àwọn oore kárí mi ẹlòmíì Ọlọ́run á ṣe lóore ní kọ̀kọ̀ ni ó dẹ̀ jẹ́ pé ọ̀rọ̀ ńlá oore ńlá ni tó ń bá máa ṣe tẹ́lòmíì agbé àti sọ lórí ètò yìí agbé kámẹ́rà pé gbogbo ẹ̀ lọ ní káyé lè rí mi pé mi ni mo wà ń bẹ̀ mi mo wà ń di ẹ̀ tí ò bá sé mi ni ènìyàn ò dàbí Ọlọ́run ọba ají má jẹun bú ẹ̀dá ọba ají má rò bí ẹ̀dá ọba ají má ṣe bí ẹ̀dá ọba ají fẹjọ́ gbogbo dára bí egbin ọba aláàánú olórí ọ̀fẹ́ ó ní ká máa rántí orin mímọ́ lọ́lọ́run ká máa kọ sí Ọlọ́run orin mímọ́ ó ní gbogbo agbára wa gbogbo àyè ó ní ká máa fi gbọ́ Ọlọ́run ni ká máa ṣògo lórúkọ ẹ̀ ká máa ṣògo àwọn nǹkan tó Ọlọ́run ti ṣe kọjá sẹ́yìn ẹ jẹ́ ká máa rántí ẹ̀ téèyàn bá rántí ohun tó Ọlọ́run ti ṣe sẹ́yìn tó bá wà nínú àdánwò kékeré kan ìyẹn ní consolation ìyẹn ló máa fi túra mo dúpẹ́ àwọn tiẹ̀ ṣe lè fún mo dúpẹ́ ọ̀pọ̀lọpọ̀ òòrì mo dúpẹ́ ẹni tó bá ronú ìyẹn Bíbélì sọ pé ẹni tó bá lè ronú jinlẹ̀ ẹni bá ń ronú jinlẹ̀ á mọ orí Ọlọ́run ẹlòmíì ò ní ronú jinlẹ̀ ẹlòmíì tó bá ti ọlọ́ba ti dé báyìí á gbàgbé ìyà á gbàgbé ìṣẹ́ àwọn náà tó tọ́jọ́ wà ń bẹ̀ á gbàgbé wọn kò ní rántí pé Ọlọ́run náà ló fún òun ní orí ọ̀fẹ́ tó fi kúrò nínú ìṣẹ́ yẹn kò ní rántí pé Ọlọ́run náà ló bí àpá ègbò bá sàn tó bá sàn lẹ́sẹ̀ ènìyàn náà ló mọ tí mo máa fi gbábọ̀ kiri kò ní rántí mọ́ àwọn bàbá wọn lọ́sàn fún olókùn ló gbàgbé ọ̀pá ẹlòmí ò ní rántí mọ́ kò ní rántí ibi tó ti dìde mọ́
kò ní bójú wẹ̀yìn láti ṣe ẹlòmíì lóore. Ọlọ́run tó bá ṣe ẹ́ lóore yẹn ńkọ́? Ẹlòmíì ò tẹ̀ ní dúpẹ́, ẹlòmíì tó mọ́ bá ti ń dúpẹ́ àfi múwá náà ni ọ̀pọ̀ orí àwọn náà lọ́pọ̀lọpọ̀ ń dú. Ìwà nìyàn, ìwà tẹ́nìyàn ń wù, òun ló máa fi hàn pé bóyá o mọ orí Ọlọ́run. Arábìnrin Olúwa, ẹ jẹ́ ká mọ orí Ọlọ́run. Ẹ jẹ́ ká mọ orí Ọlọ́run. Ọlọ́run nìkan náà ni ọba tó mọ gbogbo, tó sì lè ṣe ohun gbogbo, aláṣẹ pé olórí ọ̀fẹ́. Kò sí ẹlòmíràn bí kò ṣe Ọlọ́run, kò sọ́ba míì bí kò ṣe Ọlọ́run. Orí Ọlọ́run ó gbilẹ̀, ó sì kárí ayé. Aláàánú ni, olórí ọ̀fẹ́ ni. Psalm 106 ìtótẹ̀lé, ẹ fìyìn fún Olúwa, ẹ fẹ́pẹ́ fún Olúwa nítorí pé ó ṣeun, nítorí tí kí ni àánú ẹ̀ dó láíláí, ọba tí kìí kọ̀yàn sílẹ̀. Ta ló lè sọ̀rọ̀ iṣẹ́ agbára Olúwa? Ta ló lè fi gbogbo ìyìn rẹ̀ hàn? Ìbùkún ni fún àwọn tí ń pa ìdájọ́ mọ́ àtẹni tí ń ṣòdodo ní ìgbà gbogbo. Tọ́lọ́run bá ṣe wá lóore, ẹ jẹ́ ká rántí àwọn ẹlòmíì náà, káwọn náà ká tó bù náà ká tó ṣe àwọn náà lóore. Ẹlòmíì náà àtúbù náà àtúnṣe ẹlòmíì lóore, ó ń lọ nìyẹn. Ìgbàlẹ̀ já kúrò láàrin àwọn ọmọ Ọlọ́run. Kò ní sí ìkùnsínú. Bàbá wa kò ní pọ̀. Wọ́n ní yàrá pọ́npọ́ ó gbogbo ènìyàn. Bífẹ̀ bá dé, bífẹ̀ bá wà. Ẹ jẹ́ á mọ orí Ọlọ́run. Ẹni tí ò mọ orí ènìyàn, báwo ló ṣe fẹ́ mọ orí Ọlọ́run? Ènìyàn tí ò mọ orí ènìyàn, tó bá ṣe lómi lórí, á ní ṣe ojú 100 pound tó fún mi lọ ni. Mo lè wọlé kí n kó fún ẹ o, ayé ìgbà yẹn nìyẹn o. Mo ti ṣọ́pọ̀ kún sí, mo ti jẹun sókè sí. Ẹ̀rí òpònú tí ò bá fi 100 pound yẹn gbé ẹ dìde nígbà yẹn, bóyá ò bá sì wà ń bẹ̀, bóyá ò bá sì wà nù ìṣẹ́. Olúwa kó gbọ́ àdúrà wa. Ọ̀pọ̀lọpọ̀ wa ẹnu yìí a ò fi yin Ọlọ́run rárá. Ó yẹra àti fi ṣépè, a ò fi mọ orí Ọlọ́run rárá. Ó yẹra wá lára láti sọ̀rọ̀ díẹ̀ tá bá rí nǹkan kékeré díẹ̀ báyìí. A sọ̀rọ̀ òdì sẹ́lòmíì bí wà tẹ́wé Ọlọ́run kan ló dáa. Ṣé bó orí Ọlọ́run lèèyàn, ẹni tó ń wọ́n wájú ẹ náà orí Ọlọ́run ni. Ọlọ́run náà ló dáa, orí Ọlọ́run kan náà ni. Ẹ jẹ́ á mọ orí Ọlọ́run ẹ̀yin ènìyàn mi. Ní gbogbo ẹ̀ka ìta bá wà, ẹ jẹ́ ká máa fi orí Ọlọ́run hàn. Olúwa yóò gbàdúrà wa. Ojú òní ti wa o. Ẹ jẹ́ á yìn Olúwa ní gbogbo ọ̀nà, ní gbogbo ọ̀nà, ní gbogbo ọ̀nà, ní gbogbo ọ̀nà. Ẹ jẹ́ ká máa fi orí Ọlọ́run hàn. Bíbélì ní kọ orin mímọ́ sí, orin mímọ́ ni, kì í ṣe orin ayé, kì í ṣe orin ayé. Orin mímọ́ sí Ọlọ́run, ọ̀gá ògo, ọba fúnni má ṣe règún. Bí wọn náà bá máa ṣèyàn lóore, ṣé gbogbo ojú kúrò ń bẹ̀, má lóṣù tì í. Olúwa yóò gba àdúrà wa. Ojú òní tì wá. Ọlọ́run àánú, ọba tó pọ̀ nípa àti agbára. Òun lọ́ba lè wí lè ṣe, a lè ṣe lè wí. Adé lakùn adé níyì. Ọlọ́run yóò ṣe ọ́ lóore ńlá. Oore má nígbàgbé, Ọlọ́run yóò ṣe ọ́. Thanks for watching. Olúwa yóò gba àdúrà wa. Ojú òní tì wá o. A gbàdúrà fún ilé iṣẹ́ tá ti ń dóhùn sí afẹ́fẹ́ yìí, ilé iṣẹ́ yóò ní dàrú o. Lọ́lá Suzy, mo gbàdúrà fún ẹ o. Oore tí ò ní ìgbìmọ̀, Ọlọ́run yóò ṣe ọ́ o.
oore tí ayé ò ní lè bàjẹ́ ọlọ́run yóò ṣe ọ́ o Olúwa yóò dì wá lámùrè Olúwa yóò pọ́n wá lé o Sulaimon Abubakar mo gbàdúrà fún yín o lórúkọ Jésù àánú ọlọ́run yóò máa wà pẹ̀lú yín o ojú ọlọ́run yóò máa bá yín gbé ìmísí ọlọ́run yóò máa wà pẹ̀lú yín o ọlọ́run ṣe Hánà lóore ó dúpẹ́ fún ọlọ́run ó mú lérí ẹ̀ṣẹ̀ ó forí ọlọ́run hàn lódò Bethsaida áńgẹ́lì máa ń dìgbà rú omi 38 years ọ̀kálákùnrin yóò rẹ́ni gbé nígbà tí Jésù débẹ̀ ó ṣe ló fàdìde ó fò sókè yìí lódò Jésù ní kó má sọ níbo ó bẹ́ sí gbòòrò ni ọba olórí aláìlósùn ó ti lè wà níbi kan ti pẹ́ káyé ti condemn káyé ti páìtì ní agbára ṣe ọba tó rán mi níṣẹ́ Olúwa yóò gbé dìde ó pàdé orí ọlọ́run òkìkí Jésù thank you so much ma ọlọ́run yóò gbàdúrà yín o adé orí yín ò ní ṣídànù òkìkí Jésù láyé yín ní agbára ṣe ọlọ́run kò ní wọlé ní agbára ṣe ọlọ́ba tó rán mi níṣẹ́ ojú òní tì yín o Olúwa yóò dì wá lámùrè gbogbo ẹ̀yin òjíṣẹ́ ọlọ́run mo gbàdúrà o lórúkọ Jésù pẹ̀lú agbára ṣe ọlọ́run àwa tá a ní ilé ìjọsìn wa ò ní dàrú àwa tá a ń bẹ̀bẹ̀ lọ́wọ́ ọlọ́run mo gbàdúrà ọlọ́run yóò pèsè fún wa gbogbo ibi tá a ti kọ́ láti ń pe ọlọ́run níbẹ̀ ìjọ ti kéré ọlọ́run yóò yàn kún wọn ibi tí wọ́n ti pọ̀ wọn ò ní pọ̀ fún ìgbé mo gbàdúrà ọba tó pọ̀ nípa ti agbára àwọn tó ń sìn nílé tí wọ́n ń tẹ́ pẹpẹ yóò ní jóná pẹpẹ yóò ní dàrú ọlọ́run àwọn ọmọ ogun yóò dì wá mú àní ká má ti gbèsù láyè òun ni kókó mùsùlùmí ni ọ́ ni lọ kírun ọlọ́run náà ló ń sìn ọmọ ìyá wa náà ni ṣáàtì gbàgbọ́ nínú ọlọ́run ṣáàtì gbàgbọ́ nínú orí ọlọ́run má lọ sí di ìrókò lọ bèrè má lọ sínú omi kankan lọ máa bèrè torí ohun ayé aṣekí ni a báyé lọ orí ọlọ́run ni kò dúró tì má dúró de eré èṣù bó jẹ́ mùsùlùmí ni ọ́ ni lọ kírun kí wákàtí márùn-ún ẹ kó pé máa bẹ ọlọ́run torí orí ọlọ́run orí látọ̀dọ̀ ọlọ́run ó ní agbára àjẹ ẹ̀jẹ̀ tán ni orí sàtánì ó máa ń wọlé ó bá sì wọlé ọlọ́run má jẹ́ gẹ́gẹ́ bí àwọn bàbá ṣe ń sọ kò pọ̀ ọmọ kẹsẹ̀ ọmọ tún máa wọlé èṣù lè ṣoore fún ẹ kẹsẹ̀ ẹ má wọlé o orí ọlọ́run kò dúró tì ẹ̀yin ènìyàn ọlọ́run ẹ jẹ́ á dúró de orí ọlọ́run ṣọ́ọ̀ṣì kéyìí tó bá ń lọ mọ́ṣáláṣí èyí tó bá wà ẹ̀tanú àti ìlara òun ló máa sọ pé ló máa ń tẹ̀léyàmẹ̀yà tó bá ti jẹ́ pé ọlọ́run lẹ̀ ń pè lótìtọ́ àti òdodo tí wọn náà ò dẹ̀ gọ̀ tó lajú sílẹ̀ pé ibi tí mò ń lọ yìí bẹ́ẹ̀ ni kọ̀ǹfàmù ni tó gbàgbé tó gbàdúrà máa bẹ ọlọ́run ń bẹ̀ ó rí orí ọlọ́run máa jẹ́ kí rẹ̀wẹ̀sì mú ọkàn ẹ o ẹ ti mọ̀ pé bí mo ṣe ohun tí máa fi ń parí wàásù mi nìyẹn tí máa ti fẹ́ parí ẹ̀ máa jẹ́ kí rẹ̀wẹ̀sì ọkàn mú ẹ mùsùlùmí mi ní o dandan kó wá ṣe kìrìsìtẹ́nì àti tó bá wù ẹ́ kí wákàtí márùn-ún ẹ kó pé pérépéré kìrìsìtẹ́nì ẹ̀yin ọmọ ìyá mi nínú olúwa ẹ gba ọlọ́run gbọ́ ẹ dúró lórí ọlọ́run orí ọlọ́run làjẹjẹ tán torí ohun ayé aṣekí ni a báyé lọ ohun tó ayé bá fún ni wọ́n á tún gbà padà ọlọ́run ló ń fún ni tí kìí sèrè gùn ẹ jẹ́ àdó lórí ọlọ́run tí Dáfídì fi kú torí pé ó ní sùúrù kò ń ṣe kankan lẹ́yìn ọlọ́run ó fọwọ́rọ̀ rí kú ni kò kánjú kú ní agbára ọlọ́run gbogbo ẹ̀yin ènìyàn ọlọ́run ẹ ò ní kánjú kú àtẹ̀mí tí mò ń gbàdọ̀ àtẹ̀yìntẹ̀ ń gbọ́ mi a ò ní kánjú kú a ò ní bọ́jọ́ ọlọ́jọ́ lọ ẹ jẹ́ àdó lórí ọlọ́run orí ọlọ́run nìkan òun ló ń gbènìyàn ró tèmi lolúwa tèmi God bless you mọ ọlọ́run yóò gbàdúrà yín mà ojú òní tì yín o mo gbàdúrà fún yín ọ̀nà yín yóò là o àṣejìrì lẹ́ ò ṣe ẹ ò ní ṣàṣetì mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ọkàn tó ń wò mí lénìí ó tún dọjọ́ mẹ́jọ ní agbára àṣẹ ọlọ́run mo gbàdúrà ọba tó pọ̀ nípa àti agbára
mo fẹ́ ká ẹ sọ fún Ọlọ́run èèyàn kan méjì tó ń gbọ́ mi, mo fẹ́ kó o sọ fún Ọlọ́run, ọba tó fi ìdí òṣùpá kalẹ̀ táyé ò lè ṣí nídìí, Olúwa ògo mi ayé má jẹ́ ó ṣí nídìí, ayé má jẹ́ ó bà ògo mi jẹ́. Ọba tó dá oòrùn táyé ò lè bà ògo ẹ̀ jẹ́, sọ fún Ọlọ́run ayé má jẹ́ ó bà ògo mi jẹ́. Orúkọ Jésù, agbára jẹ́ Jésù, ọlọ́ba tó pọ̀ nípa ti agbára, ẹ̀rí àánú, ẹ̀mí mọ́ Ọlọ́run alààyè, agbàdúà, ìwọ tó ṣògo òǹdó kárí ayé, ayé ò lè ṣí òòrùn nídìí, wọn ò lè bá ayé ẹ̀ jẹ́, wọn ò lè bá tó tún jẹ́, ayé má jẹ́ ó bá ayé wa jẹ́ Ọlọ́run. Lórúkọ Jésù, ayé má jẹ́ ó bá ògo wa jẹ́. Lórúkọ Jésù, ọba jóbi iná, ọba rùn bí òòrùn, bàbá ọba tí ajórara, aládéwúrọ̀, ọba àṣẹ ńlá, bàbá Olúwa gbàdúrà fún gbogbo wa, Olúwa mẹ́sì wa, Jésù Olúwa wa. Ẹ jẹ́ á sọ fún Ọlọ́run lẹ́lẹ́kejì, ara kì í nọjọ́, agbára àṣẹ Ọlọ́run ni, ara kì í nílẹ̀, Olúwa ní gbogbo ọ̀nà tí ń bá rìn sí ní gómìnà àgbára ayé, ara má jẹ́ ó ní mi. Àdúrà orúkọ Jésù. Ayérayé Ọlọ́run má jẹ́ ọba tó pọ̀ nípa ti agbára, ẹ̀rí àánú ní gbogbo ibi tí ń bá rìn sí, àti gbogbo olùgbọ́ tó ń gbọ́ mi tó ń wò mí, ara ò ní ní wá, ìnira ò ní bá wa, àṣẹ ọ̀run wa máa bá wa gbé o, Jésù Olúwa wa. Ẹlẹ́ẹ̀kẹta tó parí ẹ̀ sọ fún Ọlọ́run, ibi tí òkun wà náà ni, omi òkun, ibi tó wà náà láyé ní wọ́n tọ́ lọ. Ọlọ́run fàṣẹ sí òkun Yọ́dánì, ayé ń wọ́tọ̀ lọ náà ni. Ó tún wá fún ní àṣírí, ó fi iyọ̀ sínú ẹ̀. Wá sọ fún Ọlọ́run, ire mi kó wọ́tọ̀ mi wá Ọlọ́run. Níbi tí mo wà, ire mi kó wọ́tọ̀ mi wá. Àdúrà orúkọ Jésù. Ọlọ́run má jẹ́ mọ́ bá tó pẹ́ nípa ti agbára, àtèmi àti ẹ̀yin, ibi tí a wà, ire wa kó tọ̀ wá wá. Àti ìbílẹ̀ rédíò, ire wa kó tọ̀ wá wá. Àti gbogbo tó ní ilé iṣẹ́, irú ilé iṣẹ́ bá ilé yín kó tọ̀ yín wá. Ní gbogbo ọ̀nà, àná Ọlọ́run kó máa bá wa gbé. Jésù Olúwa wa. Àmín. Ọlọ́run àṣẹ, ẹ̀rí àná ọba tí ń fàṣẹ sọ̀rọ̀, adádé má ṣe, adàbọ̀ má pàrọ̀ òye, arúgbó orí ìtẹ́ ọba tí ń jẹ́ mi ní, ọba tó lọ kọrin kése, ọba àlà funfun gbù, òrójú ẹlẹ́gàn gbé ní gọba kọ̀ má gbé kalẹ̀ yìí. Agbára àṣẹ rẹ ló fi ń sọ èrè kalẹ̀, ayé kì í fetí gbọ́ èrè tó bá ń bọ́ sílẹ̀, á sì wọnú ilẹ̀ lọ, á mú ewéko, á sọ digi, á sèso jigbìnì. Agbára àṣẹ ìrì ni, lórúkọ Jésù mo gbàdúrà, gbogbo tó dòkúnú gbèsè ayé wa, Olúwa kó jí dìde, Olúwa kó mí sí wa nú ara, Olúwa kó mí sí wa nú ẹ̀mí, èyí tó ti dá nínú nǹkan wa kò ní bàjẹ́. Àlàáfíà Ọlọ́run, ìbùkún Ọlọ́run, Olúwa fi la ọdún ìjà, ọkàn yóò balẹ̀, gbogbo bí tá a rìn dé, tá a ṣe wàhálà dé, lórúkọ Jésù a ò ní ṣe lásán. Agbára àánú Ọlọ́run tó máa bá wa pé ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àlàáfíà ni fún gbogbo ènìyàn, àlàáfíà ni fún, ẹ ṣé mo dúpẹ́.